ìgbà tí tó le jù lásìkò tó kù bá jáde kúrò nù ilé tí wọ́n ń gbé tí wọ́n ń rú gẹ́gẹ́ lọ táwọn ọmọ ó máa banújẹ́ táwọn ọmọ ó máa sunkún tẹ̀lé yakuluna wọ́n máa sọ pé bàbá àwọn o ìyá àwọn o wa yakulu liwalidu ya abunahu bàbá náà máa sọ pé ẹ̀yin ọmọ òun faqala alayhi salamu lànàbí bá ní aza shadidun ìyẹn lè lóòótọ́ fama ashaddu kí ló tún wá le jù bẹ́ẹ̀ lọ qultu ló ń bá ní la takunu halatan ashadda ala almayyiti minhi na yudahu fi lahadi èyí tí ó tún le jù ní àsìkò ìgbà tí wọ́n bá ń gbé sínú sàárè wa yugusha turabu alayhi tí wọ́n ń da yẹ̀pẹ̀ bò lórí wàyẹ̀rìjíwò wá ní wákìrì bá oho wà áwùláàdòho táwọn ọmọ àtàwọn fámílì gbogbo wọn tí wọ́n yẹ àtàwọn ọ̀rẹ́ tí wọ́n yẹ́yìn padà tí wọ́n ń lọ wà yuslimu unahu ilallahi ta'ala wọ́n jù síwájú Ọlọ́run máa fẹ́ lè yí pẹ̀lú iṣẹ́ ọwọ́ tó bá ṣe fàyàtíhì múnkárún wà nàkírún fi qabrihi múnkárún àti nàkírún wà dé sí kábàrí ẹ̀ faqala ya ummul mu'minin ni ànábì wá ní ma shaddu minhu wa al-mayyiti kí ló tún burú tó le jù yẹn lọ qalat ló bá ní qultu Allahu wa rasuluhu a'lamu Ọlọ́run ló mọ̀ o àtàwọn ànábì qala alayhi salamu ló bá sọ pé ya Aisha mo pè ọ́ Aisha inna ashadda halatan ala al-mayyiti èyí tó le koko jù fókù hina yadkhulu alayhi al-ghasilu fi darihi liyaghsilahu ṣé wọ́n gbé lọ ni wọ́n ń sọ àwọn tó wọlé tọ̀ tí wọ́n bọ́ aṣọ lọ́rùn ẹ̀ tí wọ́n fẹ́ wẹ̀ fa yukhriju khatama shababi min asabihi ó fòkà sọ́wọ́ wọn bọ̀ wa yanzi'u qamisa al-arusi min badanihi aṣọ tó wọ̀ báṣọ ti dá tó wọn bọ́ lọ́rùn ẹ̀ wa yanzi'u amamata al-mashayikhi wal fuqaha'i min ra'sihi bọ́ bá wé láwà ní tí gbogbo ẹ ṣe gbogbo wọ́n kàn tú lórí ẹ̀ ni liyaghsilahu wọ́n fẹ́ wẹ̀ ni fa inda zalika lásìkò yẹn tunadi ruhu hina tarahu uriyanan ẹ̀mí ẹ̀ ó wà máa pè yóò máa kígbe tó bá rí rẹ̀ ní hòhò bisauti yasma'uhu láti pé ohun tó kígbe yẹn ẹnìkan ò ní gbọ́ ẹni tó fẹ́ wẹ̀ tó ń bọ́ṣọ tó ń bòòka tó ń bọ́gbá lára ẹ̀ wọn kò ní gbọ́ kankan taqulu ya gasil òkú yẹn ó máa sọ pé ìwọ tó fẹ́ wẹ̀ mí o ya gasili ìwọ tó fẹ́ wẹ̀ mí as'aluka billahi mo fọlọ́n bẹ́ẹ̀ an tanzi'a thiyabi biribukin ọ̀rá ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ máa bọ́ aṣọ yẹn lọ́rùn fa inni sa'ata torí lásìkò tá a wà yìí qad istaratu min mujazabati malaki limauti òun pẹ̀lú màláíkà kú òun ṣẹ̀ṣẹ̀ ń fara balẹ̀ màláíkà kú òun pẹ̀lú ẹ̀wọ̀ jà ni wa iza sabba alayhi al-ma'a àwọn yẹn ò sì gbọ́n kankan wọ́n wá bu omi wọ́n dà sí i lára sọ́ha kazalika yóò tún kígbe yéé ya gasili yóò ní wọ́n tó ń wẹ̀ ẹ̀hún yìí billahi òun fọlọ́ ń bẹ́ẹ̀ la tasubba ma'aka haran wala má jẹ́ kó mi yẹn gbóná má jẹ́ ó tutù haran alayya wala baridan má jẹ́ ó tutù má jẹ́ ó gbóná fa inna jasadi muhtarikun min naz'i ruhi torí gbogbo ara wọn ibi tẹ́mi ti jáde màláíkà ó fà pàtì jáde ní bẹ́mi ó ṣe jáde nìyẹn ìwọ ẹni tó sì ń wẹ̀ ò mọbi tí egbò yẹn tán fi fà á jáde òun kan máa yóò rọra o máa bomi sí díẹ̀ má jẹ́ ó gbóná má jẹ́ ó tutù
fàyíṣà gàṣàlúhù. báwọn bá ṣe ń wẹ̀ lọ tí wọ́n ń yí tí wọ́n tẹkùlù rúhù bílà ẹ̀mí ó tún wá ìyá sọ pé gàṣìlì. yóò tún wá sọ pé ìwọ tó ń wẹ̀ òun fọlọ́ ń bẹ o látàmásàní kọ̀wíyàn. má mú mi gìrìgìrì fàyínà jásádì màjìrúhùn bìkúrújì rúhì. torí ara òun dégbò pẹ̀lú jíjáde ẹ̀mí tó jáde yẹn fàyíṣà fàràgà mi ń gàṣìlì yìí. tọ́ba táwọn kan wẹ̀ tán ṣe gbogbo ẹ̀ wàhúdì àfi káfánìhì. wọ́n wá fẹ́ faṣọ sí lára wàṣúdà mọ́ọ́dún kọ̀dàmẹ́yì. wọ́n so ibi ẹsẹ̀ tán ti fi aṣọ káfàní sí lára nadahu billahi ya gàṣìlì. yóò tún wáyé pé ìwọ tó ń wẹ̀ ń o látẹ̀sùdà káfání. yóò àti gbégbá látẹ̀sùdà káfánara sí. má de orí òun hátà ara wájí tó wọ́n àhálí fi wà rí pé àwùlá. La ilaha illallah. àwọn ọmọ Allahu akbar. Allahu akbar. Allahu akbar. látẹ̀sùdà káfánara sí. Má ti de ojú. hátà ara wájí àhálí. má ti faṣọ bò òun lójú títí tó wọ́n fi rí àwọn ará ilé òun wà àwùládì. àtàwọn ọmọ òun wà àkìrìbáyì. àtàwọn fámìlì òun fàyínà haza ákìrúrú yàtì lahum. La ilaha illallah. ìgbẹ̀yìn Akramakumullah. tó wọ́n fi rí wọn ní Akramakumullah. fa'anna al-yawma Torí lèmi. ufariquhum òun fi wọ́n lẹ̀ wala arahum ila yawmil qiyamati. òun Allah. pẹ̀lú wọn ní jókòó papọ̀ Allahu akbar. títí tí ó fi dọjọ́ gbéde alkiyama Allahu akbar. fa iza ukhrija al-mayyitu mina ad-dari wọ́n bá faṣọ sí lára tán ṣe gbogbo ẹ̀ tí wọ́n á fẹ́ gbé jáde ńlé nada billahi ya jama'ati ẹ̀yin jọmọ́ tẹ fẹ́ gbé òun yìí la tajalu bi ẹ má kánjú gbé òun lọ hatta uwaddi adari títí tó wọ́n fi dágbére fún léhùn Allahu akbar. wa ahli àtàwọn ará léhùn wa akribai àtàwọn fámìlì òun wa mali àtàwọn owó òun summa yunadi billahi ya jama'ati. wọ́n tán wá máa kígbe àwọn tí lọ ní la ilaha illallah la ilaha Allahu akbar. Allahu akbar. summa yunadi billahi ya jama'ati. Ẹ̀ta èrò tí ó máa kéré ẹlòmíì fídíò lòun fẹ́ máa ṣe fọ́tò ni ó máa yà. Ẹ̀ta èrò tó kú tán dẹ̀ ń gbé lọ sàárè tí ń ké òun ni bàbá ń kà jáde fún wa yìí lẹ́nu Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam. summa yunadi billahi ya jama'ati. máa pẹ ẹ̀yin jọmọ́ pẹ̀lẹ́pẹ̀lẹ́ taraktu murati armilatan. òun fìyàwó òun kalẹ̀ lópó fa alaykum alla tu'zuha. ẹ má fìyà jẹ o La ilaha illallah. wa awladi yutama'a. òun fi àwọn ọmọ òun kalẹ̀ lọ́mọ òrukàn fa alaykum alla tu'zuhum. pẹ̀lẹ́pẹ̀lẹ́ ẹ má fi ara ní wọn Allahu akbar. fa innal yawma torí lè ní ukhraju min dari wọ́n fẹ́ òun jáde nínú ilé òun wala arji'u òun ilayhim ò ní abada. padà síbẹ̀ mọ́ La ilaha illallah. wa iza wudi'a ala al-janazati. tí wọ́n bá gbé sí ibi tí wọ́n ti fẹ́ ṣe janaza fún yaqulu billahi ya jama'ati yóò tún kígbe bẹ́ẹ̀ la tajalu bi ẹ má kàn òun lójú hatta asma'a sawta ahli wa auladi La tó ilaha wọ́n fi illallah. máa gbóhùn àwọn ará ilé òun La ilaha illallah. àtàwọn ọmọ òun wa aqribai àtàwọn fámìlì òun fa innil yawma torí lè ní ufariquhum ila yawmil qiyamati. òun fi wọ́n lẹ̀ nìyẹn títí dọjọ́ gbéde alkiyama fa iza humila ala al-janazati tí wọ́n bá gbé sí wọ́n fẹ́ ṣe janaza fún wa khatu bihi thalatha khatawatin wọ́n gbé ẹsẹ̀ mẹ́ta báyìí
yunadi bisọ́ọ̀tì yasma'uhu kullu shay'in gbogbo nǹkan ni ó gbọ́ ilẹ̀ fàkọlẹ́ ní àfihàn àtàlìjọ̀nú ni ò ní gbọ́. wa yaqulu ruhu ẹ̀mí ò máa sọ wípé ya ahibai ẹ̀yin tẹ́ fẹ́ràn òun, wa ya ikhwani ẹ̀yin brothers òun, wa ya auladi ẹ̀yin ọmọ òun, la taghurrannakumu dunya ẹ má jẹ́ káyé kó tàn jẹ báyìí o, kama garratini bó ṣe kó tàn jẹ bí mu. wala yal'abanna bikumu zamanu ẹ má jẹ́ kí gbà fi yín ṣeré kama la'iba bi gẹ́gẹ́ bó ṣe fòun ṣeré. wa'tabiru bi ẹ wòye sóhun tẹ́ kọ́ ṣe látara òun. fa inni khalaqtu ma jama'tu li warasati gbogbo nǹkan tó ń kó jọ òun ti dálẹ̀ o fún àwọn tí ó jogun. wa lam yahmilu min khati'ati shay'an wọn à sì báwọn jìyà ẹ̀ ẹ̀ṣẹ̀ tóun ṣẹ̀ ń bẹ̀ wọn ní báwọn pín. wa ala dunya yuhasibuni Allahu ta'ala láyé yìí gbogbo ọ̀rọ̀ ayé yìí lọ́lọ́run ó fi bì òun. wa antum tatamatta'una biha gbogbo nǹkan tóun kó jọ yẹn òun kó jọ lórí halali ni haramu ni gbogbo ọ̀nà tóun gbà kó jọ ẹ̀yin lẹ́ẹ̀ máa gbádùn ẹ̀. summa la tad'una li ẹ ní ṣàdúrà fóun pàápàá. wa idha sallu 'ala al-janazati tí wọ́n bá kírun sókú lára wa raja'a ba'du ahlihi wa asdiqaihi min al-musalla àwọn èèyàn tó kírun gbogbo wọn kọ́ ni wọ́n lọ tẹ́ àwọn tó padà ń bẹ̀ wọ́n yẹ́yìn padà wọ́n máa lọ báyìí. yaqulu billahi ya ikhwani òun máa wá kígbe pé ìwọ náà tún lọ ní. inni kuntu a'lamu anna al-mayyita yunsa fil ahya òun ti mọ̀ pé òkú tó kú bá ti kú àwọn èèyàn gbàgbé ẹ̀ ni. walakin àmọ́ la tansawni bi hadhihi sura kì í ṣe kíákíá báyìí ni kẹ́ fi gbàgbé òun tadfinuni ṣáájú kó tó di pé wọ́n gbé òun sínú kòtò. hatta tanzuru ila makani ẹ tiẹ̀ wo ààyè tóun fẹ́ sùn náà. ya ikhwani ẹ̀yin èèyàn mi. inni kuntu a'lamu anna wajha al-mayyiti abradu min az-zamhariri fi qulubi al-ahya'i. òun mọ̀ pé òkú tó kú bá kú ojú ẹ̀ tutù ju min az-zamhariri ó fi tutù qulubi ju al-ahya'i. nínú ọkàn àwọn èèyàn tó wà láyé ó sì tutù bẹ́ẹ̀. walakin ṣùgbọ́n la tarji'u bi hadhihi surati ẹ má sáré kánjú padà báyìí. fa iza wada'uhu tán bá wá gbé 'inda sínú qabrihi tán bá gbé sínú sàárè fa yaqulu billahi ya jama'ati yóò máa pé ya jama'ati wa ya ikhwani ẹ̀yin ọmọ ìyá mi ad'ukum mò ń bẹ̀ yín ni wa la tad'unani mò ń ṣàdúà fún yín ẹ̀yin ò ní ṣàdúà. fa iza wada'uhu fi lahdihi tán bá yaqulu gbé sínú billahi láàdì yóò tún wá pariwo bẹ́ẹ̀ yóò tún kígbe ya warithi ìwọ tó fẹ́ jogún ma jama'tu malan kathira min ad-dunya nǹkan tó ń illa kó taraktuhu gbogbo lakum nǹkan tó ń kó jọ láyé bó ti hùn kó pọ̀ tó gbogbo ẹ̀ ló ń dalẹ̀ fún yín o. fatazakkaruni bi kasrati khayrikum ẹ rántí ẹ máa rántí ìhun pẹ̀lú àdúà. wa qad allamtukumul qur'ana mo ti kọ́ yín lálùkùránì o wal adaba mo kọ́ yín lẹ́kọ̀ọ́ fala tansawni min du'aikum. ẹ má gbàgbé mi bí àdúà. ẹ má gbàgbé mi bí àdúà. òkú fúnra rẹ̀ ni ó máa tọrọ pé ẹ má gbàgbé mi. Allahu Akbar. ọ̀ya ó pọ̀ o. Allahu Akbar. wa ala hadha hikayatu abi Qalabati radiyallahu anhu. so ìyẹn